is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí ètò Oselu Gbode. Oselu Gbode, ẹ jẹ́ ká jọ sọ. Ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. Oselu Gbode, ẹ jẹ́ ká jọ sọ. Ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. Kò síná, kò sómi, kò sépo, kò sí gáàsì. Ọ̀nà wo lẹ ó gbé gbà láti bá wa ṣe? Oselu Gbode, ẹ jẹ́ ká jọ sọ. Ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. Oselu Gbode, ẹ jẹ́ ká jọ sọ. Ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. Tolóṣèlú bá ń ṣàìsàn àtẹ̀bí àtàrà, wọ́n lọ sílùú òyìnbó láti lọ gbàtọ́jú. Tolóṣèlú bá ń ṣàìsàn àtẹ̀bí àtàrà, wọ́n lọ sílùú òyìnbó láti lọ gbàtọ́jú. Oselu Gbode, ẹ jẹ́ ká jọ sọ. Ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. Oselu Gbode, ẹ jẹ́ ká jọ sọ. Ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. Ààrẹ Olabode, Anisoloja, Adenike ọmọ bíbí inú Ishola. Oselu Gbode, ẹja jíjọrò. Oselu Gbode, ẹja gbéyẹ̀wò kó dára. Oselu Gbode, ẹ jẹ́ ká jọ sọ. Ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. Oselu Gbode, ẹ jẹ́ ká jọ sọ. Ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. Àtọmọ àtẹ̀bí àwọn olóṣèlú wa, òkè òkun ni wọ́n ti ń lọ kàwé wọn. Àtọmọ àtẹ̀bí àwọn olóṣèlú wa, òkè òkun ni wọ́n ti ń lọ kàwé wọn. Oselu Gbode, ẹ jẹ́ ká jọ sọ. Ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. Oselu Gbode, ẹ jẹ́ ká jọ sọ. Ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. AKIN jákèjádò gbogbo orílẹ̀-èdè àgbáyé tẹ́tí láǹfààní àti mọ gbọ́ wa mọ̀ wò wá lórí ètò Oselu Gbode, wípé ẹ tún káàbọ̀ sí àkọ́tún ètò ọ̀hún níbi tí a ti mọ wọlé tó àwọn tí à ń pè ní èèkànkògbò láàrin àwùjọ lágbọn òṣèlú, òfin àti à ń ṣe òfin tó fi mọ́ bá a ti ń ṣèlú gan, ní tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ sí òṣèlú tá a mọ̀ ní àwọn olóṣèlú. Bó ni wọ́n ti mọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ òṣèlú? Ìjẹ́ èèyàn mọ̀ kọ́ iṣẹ́ òṣèlú ni kó tó wọnú ẹ̀, àbí ó kàn mọ́ jẹun tí èèyàn kàn mọ́ mú lérèfé tí ó kàn wọnú ẹ̀ láì ní mọ̀ kí ni kùnkùn dùn ní tá à ń pè ní ìṣèjọba àti òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Adenike ọmọ bíbí inú Ishola ló kọ mi, àtẹ̀mí àtolùkọ́ mi látọjọ́ wọn kalẹ̀. Ààrẹ Olabode Anisoloja lórúkọ ti tèmi. A tún ti kalẹ̀ sí àgbàlá ìkànkù tá a bá ń sọ̀rọ̀ nípa òṣèlú ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. A ti kalẹ̀ sí àgbàlá wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí a ti mọ bá wọn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàkùrọ̀sọ tí wọ́n sì mọ tàn mọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti gbé ṣe nínú òṣèlú. Níbo lòṣèlú ti ń bọ̀, níbo ló dé dúró, níbo là ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà àti nípínlẹ̀ Ọ̀yọ́ àti ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Adenike ọmọ bíbí inú Ishola jẹ́ kí àwọn aráalé kí wọ́n mọ ibi tí a sọ̀kalẹ̀ sí lónìí. Tá a bá ń sọ nípa àwọn tí wọ́n jẹ́ aṣòfin rí nílẹ̀ yìí, tá a sì tún sọ nípa ẹni tó mọ̀ nípa òfin, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń pè ní amòfin àgbà nílẹ̀ yìí, SAN, bẹ́ẹ̀ sì tún ni ẹni tá à ń pèrè rẹ̀ yìí wọ́n ti fìgbà kan rí wà nínú òṣèlú nílẹ̀ yìí, ṣòfin
jáde díje dupò àtàwọn nǹkan míì báwọn tó rọ̀ mọ́. Ọ̀mọ̀wé Onígbìndé Akínpẹ̀lú Theophilus òun náà ni tí à ń pèrè wọn. SAN. Ẹ kú kàlífà. Ṣé dáadáa la pàdé yín o? Dáadáa la wà. Ọ̀gá wa, ọ̀rẹ́ wa, Alhaji Hamzat, àlàáfíà náà wà o. Àlàáfíà ni. Good. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ báyìí sà pẹ̀lú wípé ẹ ti fìgbà kan rí jẹ́ aṣòfin nílẹ̀ yìí nípínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí adarí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, tí ó tún jẹ́ wípé tí à ń pè ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn adarí ilé ìgbìmọ̀ aṣòfin káàkiri àwọn ìpínlẹ̀ tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin ni pioneer chairman fún ìgbìmọ̀ yẹn. Ipò aṣòfin àti iṣẹ́ tí àwọn aṣòfin ṣe nínú ìṣèjọba. Wà fún orílẹ̀-èdè House of Representatives, and ó dẹ̀ gbé kalẹ̀ pé kí á ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Senate. So ọ̀nà tí òǹkálùkù ó gbà tí ó fi wọ ilé ìgbìmọ̀ aṣòfin, ìbáà jẹ́ ní ìpínlẹ̀ ni o, ìbáà jẹ́ ní ti gbogbogbò ti Nàìjíríà ni, ìdí òfin ló dálé. So nígbà tí àwa wà ní tá a fi máa wọlé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ọgbọ̀n ní ìjókòó tó wà táwọn èèyàn dù láti ṣàṣojú àwọn èèyàn wọn. Gbogbo àdúgbò kọ̀ọ̀kan ni ó wà wo ẹni tí wọ́n fẹ́ yàn tí ó lọ ṣojú wọn ní ilé ìgbìmọ̀ aṣòfin. Nǹkan kan tó ṣe pàtàkì tó máa ń wá sọ́kàn mi gbogbo tó dẹ̀ yàtọ̀ nígbà yẹn sísìn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí a jọ lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin nígbà yẹn, èèyàn ara wọn ni wọ́n. Wọn kì í ṣe ẹni tí bàbá àṣàlẹ̀ kan fà kalẹ̀ nígbà yẹn. Èèyàn ara wọn ni wọ́n. Mo rántí dáadáa pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tán jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tán jẹ́ tájọ kọ́wọ̀ọ́rìn nígbà yẹn, omi ò tiẹ̀ tí ì ló bẹ́ńlẹ̀ nígbà náà. Mo ní àwọn members, àwọn tájọ wà ní House of Assembly who came into the house as bachelors. Bí ó ṣe rí nìyẹn. Ṣé tọjọ́ orí ni àbí ti àti ìlóbìnrin ní? Ọjọ́ orí ọ̀dọ́ ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àwọn tó dàgbà pọ̀ láàrin wa, ṣùgbọ́n kì í ṣe pé torí táwọn èèyàn lówó lọ́wọ́ rẹpẹtẹ, ẹni tó ṣẹ̀ṣẹ̀ jáde ní yunifásitì ló ń ṣiṣẹ́ rẹ̀. Ìyàtọ̀ tí mò ń try láti mú jáde ni pé nígbà yẹn àwa tá wà nílé ìgbìmọ̀ aṣòfin, torí tí àwọn èèyàn gbàgbọ́ nínú wa láti àdúgbò wa la fi wà nílé ìgbìmọ̀ aṣòfin. Kì í ṣe pé ẹnìkan ló fà wá kalẹ̀. Ní ìsìn ara nǹkan tó burú jù tó ń ṣẹlẹ̀ sí wa ní ìsìn ni pé kì í ṣe state wa nìkan o, ní gbogbo state Nàìjíríà almost àwọn tí wọ́n fẹ́ dupò gómìnà náà máa ń lọ gba fọ́ọ̀mù fún àwọn tán fẹ́ kó lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin. Ẹni tó sì máa lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin, òun ló yẹ kó máa fa ìjánu fún gómìnà. Bọ̀ tó bá ṣe pé gómìnà ló gba fọ́ọ̀mù fún, ìjánu wo ni irú ẹni bẹ́ẹ̀ lè fà fún ẹni tó jẹ́ pé òun ló gba fọ́ọ̀mù fún tó ṣe yóò ṣòro díẹ̀. Tí mo ní lọ́kàn nìyẹn tí mo fi sọ pé èèyàn ara wa ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ lọ sí, àti kékeré o àtàgbà wa o. Kò sí okùn kan tó le dandan tí a fi so mọ́ ẹnì kankan lọ́rùn nígbà yẹn. Kì í ṣe pé owó pọ̀ lápò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a jọ wọlé ìgbìmọ̀ aṣòfin gbà yẹn náà. Kì í ṣe pé bóyá
bóyá wọ́n lówó tí wọ́n ná rẹpẹtẹ kan náà fi wọlé káwọn èèyàn jọ ẹ̀ fún wọn gàrí fún wọn rẹ̀ sí. gbogbo yẹn ò sí bẹ́ẹ̀ gbà yẹn pátápátá torí pé ó dá mi lójú pé gbogbo owó tí mo kó jọ tí mo sọ pé mo fẹ́ fi dìbò nígbà yẹn kò tiẹ̀ ṣe kò sẹ́ni tó ń béèrè owó lọ́wọ́ mi gan àtàwọn àgbẹ̀gbẹ́ ni o àtàwọn tán dìbò fún wa ni o àwọn èèyàn ò béèrè owó láti dìbò fẹ́nikẹ́ni. wọn ò béèrè owó rárá. wọn ò béèrè owó rárá. nínú ẹgbẹ́. nínú ẹgbẹ́ mo rántí pé ńgbà tán kọ́ pè mí pé kí n wá attend meeting ẹgbẹ́ ní Ògbómọ̀ṣọ́ North Local Government ní wọ́ọ̀dù mi torí tó wù mí ló jẹ́ kí n ra cabin biscuit àti Coca-Cola lọ sílé ẹgbẹ́ but kì í ṣe pé bóyá torí tí wọ́n béèrè lọ́wọ́ yìí lọ mú iye báyìí wá. rú nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ kò sẹ́nì kankan títí tá a fi dìbò kò sẹ́nì kankan tó sọ pé iye báyìí ni ọ̀rọ̀ owó kọ́ ni nígbà yẹn ọ̀rọ̀ pé agbàgbọ́ nù ẹni yóò ràn wá lọ́wọ́ yóò lè ní constituency yẹn bó sì ṣe rí iyipò nìyẹn kì í ṣe pé ìsìn tí wọ́n sọ pé àtàgbẹ́gbẹ́ àti ọmọ ẹgbẹ́ tó jẹ́ pé ẹni tí ò bá lè já nǹkan lẹ̀ kò rí bẹ́ẹ̀ nígbà yẹn. gẹ́gẹ́ bí ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀ náà nígbà tí ẹ̀yin náà wà. bẹ́ẹ̀ni. nígbà tẹ́ fẹ́ wọlé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ kí lẹ rí kí lẹ wòye wò tó fi tẹ́ fi wò pé ẹ fẹ́ lọ sílé ìgbìmọ̀ aṣòfin. good ẹ ṣeun tẹ́ béèrè ìbéèrè yẹn ṣe rí nígbà tí General Babangida ní olórí orílẹ̀-èdè yìí nígbà náà ó dẹ̀ ń ṣe ètò bí ó ṣe gbé ìjọba sílẹ̀ fún àwọn alágbádá ìgbà yẹn ni wọ́n ń ṣiṣẹ́ lórí constitution 1999 constitution ọ̀kan nínú àwọn nǹkan tí wọ́n sọ pé wọ́n ó ṣe nígbà yẹn tó jẹ́ pé ìjọba ò ṣe mọ́ ni pé wọ́n sọ pé a ti lọ sílé ìgbìmọ̀ asòfin ìbáà ṣe ti ìpínlẹ̀ ni o ìbáà ṣe ti federal ni o pé part time ni wọ́n ó ṣe pé kò ní jẹ́ iṣẹ́ full time téèyàn ní ní asòfin ni mí iṣẹ́ tí mò ń ṣe nù nǹkan tán ní lọ́kàn kọ́ nìyẹn níta ní lọ́kàn tán dẹ̀ sọ tó jẹ́ kí irú wa yìí ó wù wá pé a lè dá sí i ni pé tó bá jẹ́ pé part time ó mìn pé tó bá jẹ́ lecturer ó lè lọ teach ní àárọ̀ tó bá dẹ̀ di aago kan ọ̀sán nígbà tí house ọba sit gbogbo yín ó dẹ̀ padà wá èmi tí mo jẹ́ lọ́ọ̀yà mo lè lọ kóòtù láàárọ̀ kí n dẹ̀ parí àwọn iṣẹ́ tí mo bá fẹ́ ṣe kí n sì padà wá sí house in tó fà á tó wù wá lọ́kàn nìyẹn pé kò ní dí iṣẹ́ oúnjẹ òòjọ́ wa kò ní dí lọ́wọ́ ìdí ẹ̀ nìyẹn tèmi fi rò pé mo fẹ́ díje torí pé mo rí pé kò ní dá iṣẹ́ òòjọ́ mi tí ó yá táwọn ìjọba Babangida tí wọ́n á gbé òfin yẹn kalẹ̀ wọ́n yọ oní part time yẹn wọ́n yọ kúrò ń bẹ̀ ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé gbogbo wa tá a débẹ̀ àwa rí i pé kò ṣeé ṣe ní part time mọ́ wọ́n fi àyè part time ń bẹ̀ ló fi di pé ó di pé ká máa lọ láàárọ̀ ká má kúrò ní ìrọ̀lẹ́. ọ̀rọ̀ ìlú náà lẹ́ẹ̀ máa sọ títí láti àárọ̀ jùlọ lẹ́yìn. well iṣẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o kì í dẹ̀ ṣe nǹkan tí èèyàn lè fi ọwọ́ yẹpẹrẹ mú. ibi tí gómìnà bá ní kẹ́ ẹ ṣe lẹ́ ṣe. rárá o kì í ṣe nǹkan tí gómìnà èèyàn bá sọ pé ká ṣe gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ asòfin èèyàn ní agbára èèyàn dẹ̀ lẹ́tọ̀ọ́ láti fínúfíndọ̀ rò pé òfin wo ni a rò pé ó lè ran ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́. You can have private members bill tó yẹ pé ẹ̀yin lè ṣe àgbékalẹ̀ òfin yẹn tí ilé ìgbìmọ̀ asòfin tí wọ́n dẹ̀ gbé yẹ̀wò tán bá rí i pé nǹkan tó máa ran ìlú lọ́wọ́ ni tán bá pàṣẹ gómìnà wà á fọwọ́ sí gómìnà náà lè gbé àbádòfin wá sí ilé ìgbìmọ̀ asòfin pé tọ̀ lọ́dún tí ń bọ̀ iye tá a fẹ́ ná leléyìí o iye tá a ná lórí ìmọ̀ ẹ̀kọ́ ìlera ojú ọ̀nà
gbogbo àwọn tó bá jẹ́ executive bills bẹ́ẹ̀ tó jẹ́ pé látọwọ́ ìjọba pé a fẹ́ dá yunifásitì mẹ́ta lẹ̀ o ibi tí wọ́n wà nìyí o a nílò kí ilé ìgbìmọ̀ aṣòfin kó fọwọ́ sí o a fẹ́ yáwó 1 billion la fẹ́ yá o nǹkan tá a fi ilé ìgbìmọ̀ aṣòfin ló yẹ kó ṣe òfin tó tó nǹkan tí wọ́n fẹ́ fowó ṣe báwo la sì san tó bá ṣe pé ẹ̀ ń yá owó yẹn ṣé gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni ó jẹ àǹfààní rẹ̀ torí pé gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó san gbèsè o gbogbo àwọn kinní yẹn ló yẹ kí ilé ìgbìmọ̀ aṣòfin kó wò fínífíní kó tó di pé wọ́n á fọwọ́ sí pé káwọn. ṣẹ́yìn máa ń ṣe bẹ́ẹ̀ nígbà yẹn. bẹ́ẹ̀ ni kí Ọlọ́run fi ọ̀run kẹ́ gómìnà Kọ́lápọ̀ Ìṣọ̀lá àwọn ni gómìnà wa ń gbà yẹn and tí wọ́n bá gbé ohunkóhun wá sí ilé ìgbìmọ̀ aṣòfin àwọn mẹ́mbà gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan kò sí ẹnìkan tó lè sọ pé gómìnà Kọ́lápọ̀ Ìṣọ̀lá ló sanwó fọ́ọ̀mù tó ń fi wá sí ilé ìgbìmọ̀ aṣòfin. ṣùgbọ́n àárín ẹ̀yin àti ẹ̀yin ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin gbà náà àti gómìnà Kọ́lápọ̀ Ìṣọ̀lá gbà náà àárín yín ò fi bẹ́ẹ̀ gùn torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí gómìnà Kọ́lápọ̀ Ìṣọ̀lá bá gbé wá pé kẹ́yìn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin pé kẹ́ ẹ bójú wò kẹ́ ẹ sì buwọ́lù káwọn jọ sí ọ̀pọ̀lọpọ̀ yín gẹ́gẹ́ bí ọ̀mọ̀wé amòfin inú yín ẹ máa ń fi ojú ọ̀nà hàn Kọ́lápọ̀ Ìṣọ̀lá pé kò yẹ kẹ́ ẹ ṣe báyìí gómìnà ẹ máa béèrè ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lọ́wọ́ gómìnà tí gómìnà ò sì fara mọ́. bẹ́ẹ̀ ni kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ torí pé nǹkan tí gómìnà rò pé yóò ṣe ará ìlú lóore ló ń gbé wá a sì máa pé gbọ́n ni àìpé gbọ́ bóun ṣe láwọn èèyàn tiẹ̀ tí wọ́n sọ fún un pé kárìn báyìí làwa náà ní committee ní house báwọn náà jókòó pé ṣé bí gọ́vnà sídìí ṣe sọ pé ká ṣe yìí ṣé bẹ́ẹ̀ ni àwọn committee tiwa náà lè sọ pé rárá o ẹ jẹ́ kí a gbéyẹ̀wò báyìí o ká gbéyẹ̀wò báyìí o ìgbà míì bẹ tẹ́dẹ̀ ara wa ó yọ yíra wa ìgbà míì bẹ tẹ́dẹ̀ ara wa tí ò ní jọ yíra wa. ọ̀pọ̀lọpọ̀ ògbàlejò kì í yíra wọn. bó ṣe yẹ kó rí náà nìyẹn tí ì bá ṣe pé ẹnìkan ló fa ẹnìkan lẹ̀ tó bá ṣe pé nǹkan tó wà lọ́kàn tiyín tẹ̀sí gbàgbọ́ pé nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún ìlú nìyẹn. mo rántí ìgbà kan nígbà tá a fẹ́ yáwó kan láti fi tún àwọn waterworks wá ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gbogbo ìyáwó yẹn tán fẹ́ ṣe gbà yẹn orí ẹlẹ́ẹ̀lé waterworks náà fẹ́ dá owó yẹn lé lórí gbèsè sí ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kan sọ pé gbèsè ní kíní yìí kéèsè pé wọ́n fẹ́ bùn àwọn lówó tí ẹ bá wá dájú gbogbo owó ìkọ ẹlẹ́ẹ̀lé waterworks nǹkan waterworks Ṣakí ńkọ́ tìṣẹ́yìn ńkọ́ àwọn yẹn náà ní problems tí wọ́n ẹ ná 60% lórí ẹlẹ́ẹ̀lé 40% tó bá kù ẹ pín fún àwọn ìlú yòókù náà káwọn náà fi tún sódà nígbà tá à ń bá ń san gbèsè gbogbo àná lájọ mọ̀ pé gbogbo àná irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tèmi jókòó sí níbẹ̀ wọ́n ní freedom wọ́n ní oore ọ̀fẹ́ láti sọ nǹkan tó bá wà lọ́kàn wọn ìdí ẹ̀ nìyẹn tó fi dàbí ẹni pé a máa ń bá a ṣe ń wo ọ̀rọ̀ ó máa ń yàtọ̀ sí bá a ṣe. torí ẹ máa wojú gómìnà ńgbà náà gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o. kìí ṣe ti. bóyá torí pé ẹ jẹ́ amòfin. gómìnà náà àwọn náà sọ méke gómìnà náà ní lọ́ọ̀yà lọ́mọ tó jẹ́ ọ̀rọ̀ wa ń gbà yẹn kìí ṣe ti àfojúdi. báwọn ò sínú ilé ìgbìmọ̀ aṣòfin. wọn sí ilé ìgbìmọ̀ aṣòfin kìí ṣe tàfojúdi ṣùgbọ́n ó yé wa àwa tá a wà ní House of Assembly ńgbà yẹn wípé a sì ń bẹ̀ láti ṣe nǹkan tí inú gómìnà yóò dùn sí nǹkan tá a rò pé yóò pe ará ìlú ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ ńgbà yẹn mo rántí ìgbà tí Mr. Fọlábí tó jẹ́ clerk of the house tó ṣaláìsí asòkú akẹ́dùn ìgbà tó sì yá iṣẹ́ house yóò yóò tẹ̀síwájú gbogbo àwọn èèyàn tán fẹ́ di clerk of the house láti
secretariat látọ̀dọ̀ àwọn gómìnà náà ti lọ́bì pa àwọn fẹ́ ṣe clerk. Iṣẹ́ clerk yìí sì ṣe iṣẹ́ akọ̀wé nìkan, specialized skill ní legislative duty ló jẹ́. Àwọn tó ti wà ní House of Assembly as civil servant àwọn ní ọ̀rọ̀ yẹn yé. Ìgbà tá a rí i pé tá a bá mójútó fúnra wa, ẹni tí ò mọ nǹkan kan pa legislation ni wọ́n á gbé wá láti secretary láti governor's office láti bí àwa tá jẹ́ member house a sì pàdé caucus wa a sì bí bàbá bá kú bàbá náà ní kú a nílò clerk tí ó mọ̀ bá wa ṣiṣẹ́. Ẹni tó dẹ̀ next sí Mr. Fọlábí náà òun náà senior iṣẹ́ yẹn dẹ̀ yé kí ló dé tá àkúkú lo ẹni yẹn gbà tí ó sẹ́ni kankan tí ó bá ṣe ìjọ tá a máa sọ yà Mr. Oyelakin in as clerk òun gangan ò mọ̀ àárọ̀ ìjọ tá a sọ rẹ̀ in la ṣẹ̀ṣẹ̀ sọ fún un pé yóò di clerk ìjọ yẹn orí rédíò ní gómìnà ti gbọ́ àfi lọ governor's office. Àfojúdi ńlá nìyẹn. Àfojúdi kọ́ staff for House of Assembly ní clerk. Gómìnà wà nímọ̀ pẹ̀. Gómìnà lé ẹ̀tọ́ láti yan commissioner tiẹ̀ láti yan permanent secretary àwọn staff tiẹ̀ nìyẹn. Clerk of the House is a staff of the House of Assembly. It's a legislative staff. Tẹ́lá yé mi yé yín. Èyí kì í jẹ́ ti bàbá tọmọ. Ọmọ làálà alábẹ̀nu. Nígbà tí ẹ wá ń la irú àwọn àlà yìí. Yes. Ṣé kìí ṣe wípé irú àwọn àlà tẹ́ ńlá báyìí náà ni olóyè Adenike Akíntọ́lá àwọn náà ju wọn yé wa pé irú àwọn ọwọ́ tẹ̀ ń gbé ńgbà náà rè tí ó jẹ́ pé àwọn nǹkan tí ẹ̀yin bá wò pé ó kù díẹ̀ káàtó ẹ̀ tún gbé wálé ìgbìmọ̀ aṣòfin ẹ̀ jókòó lórí ẹ̀ yànnà náà bí ọkọ̀ tí wọ́n ní wọ́n rà tó bọ́rọ̀ olówó dé wọ́n yówó wọn ò yówó ṣé victimization yẹn kò dọ́dọ̀ tí yín náà látọwọ́ àwọn olóṣèlú. Well, sẹ́rí Adenike Akíntọ́lá SN èmi pẹ̀lú ẹ̀ náà ni a jẹ́ lọ́ọ̀yà ní house ìgbà yẹn Ọlọ́run dẹ̀ sọ pé kéde ara wa kó jọ yé ara wa ibi tá a ti kọ́ ń wòye gẹ́gẹ́ bí amòfin táwọn méjèèjì jẹ́ ni pé àwọn adájọ́ kan bẹ especially àwọn adájọ́ tí wọ́n ń gbọ́ armed robbery and firearms cases in the tribunal tí wọ́n ní official car tó yẹ pé personal car wọn ni wọ́n ń gùn wá síbi iṣẹ́. Báwo ni state government ti ṣe lè sọ pé kéèyàn máa try àwọn armed robbers kó á jẹ́ pé ṣé kó máa wọ public transport ni àbí we found it difficult láti imagine pé àwọn tí wọ́n dẹ̀ wá ń ṣerú iṣẹ́ tó lẹ́lẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn a wá pé àwọn tó wà in charge of transport pool bàbá Dẹjọ́ Èròkò àwọn náà wà in charge of transport pool a béèrè lọ́wọ́ wọn pé kàn fún wa ní list gbogbo ọkọ̀ tó wà ní government house wọ́n á kọ rẹ̀ government house wọ́n lọ́kọ̀ tí wọ́n fi ń lọ rẹ̀ ata wọ́n lè tán fi ń gbọ́mọ gbàlejò àwọn adájọ́ tí wọ́n ń dájọ́ tribunal àwọn ọlọ́kọ̀ so ibi tí wàhálà yẹn tó ti bẹ̀rẹ̀ nìyẹn pé ẹ̀yin náà tí a bá yọ ìpín lójú a fi hàn ojú pé ṣe ń tó ṣe so dáa àwọn adájọ́ sáwọn ò kí ń ṣe òṣìṣẹ́ state government ni. àwọn adájọ́ wa ń gbọ́dá fún. àwọn adájọ́ wa ń gun private motor wọn ọkọ̀ tí ó lè dákú ọlọ́run tí ó lè. ṣé tí adájọ́ bá wọkọ̀ tó bá pàdé ẹni tó ní kéèsì iwájú rẹ̀ nínú tó wá lòun ó sanwó mọ́tò rẹ̀ ṣé kò gbà ni àbí kò mọ̀ gbà. irú ẹ̀ tí ó sì ń ṣẹlẹ̀ báyìí sáà. Well, I'm not aware of what is going on. Nǹkan tó ṣẹlẹ̀ ńgbà tí. Ó sì ń ṣẹlẹ̀. Àwa tá a wà ní house gan èmi gẹ́gẹ́ bí speaker gbà yẹn wọ́n ra ọkọ̀ fún mi gọ́ọ̀mẹ̀ntì ra ọkọ̀ fún mi àwa la wá sọ pé ẹ̀dùn náà ó yẹ káwa náà ní bọ́jẹ̀tì ká lè ra ọkọ̀ fún àwọn staff wa àti fún àwọn principal officer àwa dẹ̀ pé àwọn tẹ́ńtà mọ́tò baba ọlọ́nà of blessed memory Chief Adébáyọ̀ Aláta of blessed memory Chief Adégòkè àwọn tán ń ta ọkọ̀ tán jẹ́ kínní Ìbàdàn nìyẹn pé Eco Peugeot 504
wá sí house wọ́n sì kó wa a dẹ̀ ṣe invoice wọn inter make sure ni pé èmi insist as speaker pé iye tí wọ́n bá ń ta pijó nìkan ọkọ̀ sórí invoice o torí pé nígbà yẹn wọ́n máa ń publish price pijó Nigeria limited nígbà yẹn wọ́n everybody ló mọ iye tí wọ́n ń ta pijó 4F04 pijó 505 kì í ṣe tó bò kò í ṣe tó bò so iye tí wọ́n advertise rẹ̀ yẹn nìkan ẹ̀kọ́ a dẹ̀ ṣe invoice wọ́n dẹ̀ gbé invoice lọ sí accountant general office wọ́n bá kọ̀ wọ́n bá sanwó. ní accountant general office. yes wọ́n san owó àwọn kìíní ẹ̀ kí ló dé tí wọ́n fi san nígbà yẹn iye tí wọ́n ń ra mọ́tò ní executive arm ó yàtọ̀ sí iye táwa sọ pé fẹ́ra tán bá dẹ̀ wá ṣe bẹ́ẹ̀ yẹn intanṣe tí lè fi jó gbogbo ó dé ojú ayé èyí ṣe láti ní yes so ìdí ẹ̀ nìyẹn tí awuyewuye tó pọ̀ ìdí ẹ̀ nìyẹn tí wọ́n fi ń harassì Honorable Akíntọ́lá ńgbà yẹn láti dá invoice yẹn padà ó jẹ́ pé láti executive something láti wá raise invoice náà fi and àwọn Yorùbá ní kò sí tí àgbẹ̀ baálé àgbẹ̀ fẹ́ mú lọ́rùn tó wo láàrẹ̀ bá ti pé kò wà ní. lẹ́yìn náà bá fọwọ́ sí iye tí wọ́n kọ́ bẹ̀. àwọn náà ṣe invoice yẹn àwọn náà dẹ̀ sanwó ṣùgbọ́n wọ́n deliver mọ́tò fáwa táwọn sọ ni pé mọ́tò la nílò we are not businessmen so tó bá ṣe pé yẹn lè fẹ́ ọ̀dà rẹ̀ kẹ́ ẹ sanwó èyí ni àwọn ọ̀sán accountant general office ní. ẹ̀yin ò sì láṣẹ láti béèrè lọ́wọ́ wọn wípé iye tẹ́ ẹ fi rà á fẹ́ mọ iye tẹ́ ẹ fi ra ọkọ̀ yìí iye tó jẹ́ rèé bó ṣe jẹ́ pé iye báyìí lẹ́ lọ rà. nígbà yẹn kò tí ì sí oore ọ̀fẹ́ fún House of Assembly láti ní independent budget gbogbo nǹkan tí wọ́n bá ń rà ní House of Assembly a máa ń request láti governor's office náà ni so the responsibility and the accountability does not lie with us ọ̀dọ̀ wọn ni responsibility and the powers ló láìsí nígbà yẹn. Ògbómọ̀ṣọ́ lẹ ti wá sá. bẹ́ẹ̀ ni. kúwò lẹ ṣe rìn tí ó fi ṣètò wọn nígbà kan wà tó ṣe pé inú yín ò fi bẹ́ẹ̀ dùn pé torí olóyè Níyì Akíntọ́lá àwọn ni wọ́n kọ́kọ́ fẹ́ jẹ́ bí adarí ilé ìgbìmọ̀ asòfin nígbà náà ó tó di pé ẹ mọ yọwọ́ àwọn ẹkùn tó kù lẹ àwọn ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀ pé àwa Ògbómọ̀ṣọ́ àwa náà lọ́mọ Onígbìndé ń bẹ́ẹ̀ ọmọ wa ni kí ló tó ṣe pé Ìbàdàn ni ó ṣe gómìnà Ìbàdàn ni ó tún wá jẹ́ ọmọlé adarí ilé ìgbìmọ̀ asòfin àwọn ipa wo lẹ kó gbà náà ẹ̀wúnú wo lẹ fi hàn kí ló ṣẹlẹ̀. ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń ṣẹlẹ̀ nínú òṣèlú kì í ṣe nǹkan téèyàn máa ń mọ̀ pé bí ó ṣe rí lọ́jọ́ iwájú lélẹ́yìí ìgbà tí àwọn nǹkan kan bá ń ṣẹlẹ̀ làwọn èèyàn ò mọ̀ fi ojú lámẹ̀tọ́ wò pé ṣé ó yẹ kí nǹkan báyìí kó rí báyìí àbí ṣó yẹ kí nǹkan báyìí kó rí báyìí. ọ̀rẹ́ ìyè kan lèmi àti Honorable Níyì Akíntọ́lá ìrìn wa pọ̀ tó dẹ̀ jọ mọ́ra wọn ṣùgbọ́n kò sẹ́ni tó mọ̀ nínú àwa méjèèjì wípé àwa méjèèjì láwa end up as lawyers in the house. We expected that probably there will be more lawyers. Then ìgbà táwa tún dé house la wá rí pé àwọn tán jẹ́ political leaders wa nínú SDP nígbà yẹn Chief Níyì Akíntọ́lá ni wọ́n propose pé kó ṣe speaker. Tí Níyì Akíntọ́lá bá ṣe speaker I have no problem with it as a person. Àjọ lọ school ni. Ó sì dọ́kàn yín. Kó lóde tí ò ní mò ń sọ pé ọ̀rẹ́ àtijọ́ pẹ́ta àti mọ́ra wa ṣùgbọ́n máa ń dé point kan ọ̀rọ̀ ọ̀rẹ́ kọ́ ni House of Assembly ọ̀rọ̀ nǹkan tó máa affect gbogbo state ni ìgbà yẹn làwọn tán wá jẹ́ adarí ẹgbẹ́ from other parts of the state náà sọ pé tí Kọ́lápọ̀ Ìṣọ̀lá òní governor is from Ìbàdàn the secretary to government tán appoint Dr. Dejo Raimi is from Ìbàdàn although ẹni yẹn ò kí n so lóṣèlú the chief judge of the state
the late Honourable Justice Timothy Ayorinde is from Ibadan. Ẹ tún wá fẹ́ mú Speaker of the House, you know, ó mìíràn pé the head of the judiciary, the head of the executive, and the head of the legislature we all come from Ibadan. Okay. Díẹ̀ nìyẹn tí àwọn tó jẹ́ party leaders wá sọ pé tá ló bá ń lọ àbọ̀ máa ń bọ̀ ẹ jẹ́ kélé náà kó lọ sí ibòmí. Ọ̀rọ̀ yẹn ò kí ń sọ̀rọ̀ àárín èmi àti Níyì Akíntọ́lá no. Bí Níyì wà ń bẹ̀ kò túrun kan lára mi, bí mi wà ń bẹ̀ kò túrun kan lára mi. Torí pé ìrìn wa ti jọ papọ̀ látọjọ́ tó ti pẹ́ but kò kí ń sọ̀rọ̀ ìpè tẹ̀jọ́ ń fà láàrin ara yín. No, that wasn't the issue. It's just that power architecture within the state did not appear fair. Nígbà yẹn náà fi sọ pé wọ́n dẹ̀ wá wò pé kì í ṣe pé bóyá ẹni ìkúkú kéré lọ́jọ́ orí sí Níyì àbí Níyì kàwé jùlọ ni díẹ̀ nìyẹn tán fi. Ẹ sì fapá gúnra yín gbogbo gbà. Àjọ ṣiṣẹ́ dáadáa. Ẹ lọ sínú ẹgbẹ́ òṣèlú Alliance for Democracy. Bẹ́ẹ̀ ni years later bẹ́ẹ̀ ni. Kí ló dé? Well, nǹkan tí for a long time lẹ́yìn ìgbà tí a kúrò ní House of Assembly èmi padà sí ìdí iṣẹ́ mi. Later on mo lọ sí bank lọ ṣiṣẹ́ as legal adviser and company secretary. Then ìgbà mo kúrò ní bank mo lọ sí V-Mobile gẹ́gẹ́ bí amòfin fún V-Mobile nígbà tí GSM tó ṣe ń padà bọ̀ wá sí Nàìjíríà. So ṣùgbọ́n mo ní lọ́kàn pé máa padà sí ìdí private practice náà ni. So mo padà sí private practice. So private practice ni ọ̀rọ̀ politics ló ti arise. Èmi dẹ̀ wá wò pé party tó free of government control tí ò sí bàbá àṣàlẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lèèyàn lè lọ. Torí pé tó mọ́ èmi lára from my initial point ni pé kò sẹ́ni kankan tó control wa ńgbà tá wà ní House of Assembly. So díẹ̀ nìyẹn tí mo fi wò pé AD party táwọn èèyàn mọ̀ ní South West tẹ́lẹ̀ ni, alright, and there was nobody that was tó sokùn mọ́ ẹnìkankan lọ́rùn ní AD. Díẹ̀ nìyẹn tí. Àwọn wo lẹ bá ń bẹ̀ gbàdá nígbà tẹ̀ débẹ̀? No, not many people. Àwa tá a jọ kóra wa jọ náà ni kò sẹ́nì kankan tá a lè sọ pé wá jẹ́ bàbá àṣàlẹ̀ fún ìdìgbà yẹn náà. Àwọn tá a fi pé we wanted a free environment to practice politics. Tí wọ́n tiẹ̀ ní ideology kankan ẹgbẹ́ òṣèlú AD. Well, bẹ́ẹ̀ ni AD ò kí ń ṣe ẹgbẹ́ tí wọ́n gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní South West. Ẹgbẹ́ tó ti ṣèjọba ní the whole of the South West rí ni, and it's a progressive party. That is the philosophical slant AD tó ní nígbà yẹn. Progressive party. Progressive party ni. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Well, All Progressive Congress. Yes, APC. Yes, claims to be a progressive party. Claim. Yeah, hear me out. There are people who are even of the AD extraction and one APC. Ó jẹ́ pé the same philosophy of progressive politics now hold. So báwọn míì ti wọbẹ̀. So a good number of the people tó wà ń bẹ̀ nísìn, some of them are from conservative party. Wọ́n wà ní NRC. Níjọ́ yẹn tán dé wà nínú. So èèyàn ò lè sọ wípé bí AD ṣe rí jọ̀hún bẹ́ẹ̀ náà ni APC rí. Ẹ rí i pé AD later on wọ́n ṣe ACN, right? Then lẹ́yìn ACN wọ́n á ṣe APC Ògùn ẹ̀fọ́rí gẹ́gẹ́ bí president ṣe pẹ́. So ẹ rí i pé ìrìn àjò yẹn ó ti pọ̀, wọ́n dẹ̀ ń kó ọ̀rẹ́ jọ all along. Bí ọ̀rọ̀ APC bó ṣe rí nìyẹn. There are more people who belong to other political tendencies tí wọ́n join APC. Ègún ti wá wọnú ẹran ti wọnú ègún. Well, at least it is being run as a progressive party. It's being run as a progressive party. A sì ní ẹgbẹ́ òṣèlú AD tó sì dá dúró. Ó ti.
wọ́n ti deregister AD bá a ṣe ń sọ̀rọ̀. bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. AD is not a registered party with INEC, not again. ẹgbẹ́ òṣèlú AD ti darapọ̀ mọ́ APC. Wọ́n dissolve AD after the last election. The rule of INEC nígbà yẹn ni pé any political party tí ò bá win certain number of seats will be delisted. Okay. So it was taken out of the list completely. Kì í ṣe pé bóyá wọ́n merge pẹ̀lú. Torí tèmi wò ní wípé being a progressive party tó sì ṣe wípé ẹgbẹ́ òṣèlú AD náà ni wọ́n dàgbà ni wọ́n pàwọ̀dà tí wọ́n di APC tí wọ́n di ACN gbà náà kó tó di APC tó sì ṣe pé gbogbo àsìkò gbà náà àtúnṣe ní ẹgbẹ́ òṣèlú AD lẹ́gbẹ̀ẹ́ kan kó tó di wípé INEC yọ ọkọ̀ wọn látàrí àwọn òfin kankan tó wà lẹ̀. Bó o ní wọ́n ṣe fi ara gúnra wọn, bó o ló ṣe wípé kì í ṣe wípé tí wọ́n pera wọn ní APC wọ́n kàn fẹ́ kọ́ tanná fúnra wọn fún aráàlú ni. Èmi rò bẹ́ẹ̀ n tí mo rò ni pé èèyàn ní ó wà lẹ́yìn òrò tí òrò fi ń dún. Tá a bá sọ pé AD pé pátì kan ni abẹ́ gbọ́ mi tí gbogbo àwọn èèyàn tó sì wà nínú AD yẹn tí wọ́n dẹ̀ move lọ sí another party, ǹjẹ́ a lè sọ pé AD sì tún wà ń bẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí ẹgbẹ́. Gẹ́gẹ́ bí ẹgbẹ́. Àwọn èèyàn tó ń jẹ́ kí AD jẹ́ AD wọ́n ti move en masse lọ sí another political movement. I think ACN. After that, something. So it was still registered in the books with INEC. But anybody tó bá ń lo AD ó mọ̀ pé òun fẹ́ ṣiṣẹ́ láti build new membership, new structure and new. It's not as if they were existing side by side. I think ACN became an independent party and then evolved again, you know, to. Ntí ó ṣe ntí ó dẹ̀ ṣẹlẹ̀ ni pé kí ACN àti APC kí wọ́n jọ exist side by side. Ẹ rí i pé nígbà tí wọ́n ti lọ sí APC kò sí nǹkan kan tí ó jẹ́ ACN mọ́. Gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ amòfin nílẹ̀ yìí pẹ̀lú ìrìn àjò yín padà sínú òṣèlú láàrin ìgbà tẹ́ fi padà darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú AD tẹ́ ń wà pẹ̀lú wọn ní 2018 lẹ fi ẹgbẹ́ òṣèlú AD yìí fẹ́ fi jáde fún ipò díje dupò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Tí ẹ tó sì jẹ́ ọ̀rẹ́ mi inú yín tẹ́ ẹ sọ táwọn náà fẹ́ jáde lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC fún gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Bó o ní ìrìn àjò à ń jáde fún ipò gómìnà ní 2018 bó o ló ṣe lọ. Well, ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan gbogbo tí èèyàn ò bá ṣe nínú òṣèlú òfin ló gbé kalẹ̀. Téèyàn ò bá dẹ̀ tẹ̀lé òfin ẹni yẹn ò tọ́ kò dẹ̀ yẹ láti ṣe aṣáájú. Èyí tójú tèmi tó ni màá sọ. Ìgbà tí mo join AD a bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ yẹn láti ìbẹ̀rẹ̀ ni. Ìgbà tí mo join AD ò ní bank account. Party bank account. How do you run a public organization like a party? Kẹ́ ẹ má ní party account. How do you handle your finances? So one of the first things tèmi insist lé lórí ni pé AD ò kí ń ṣe private property ẹnikẹ́ni. If we are going to operate as a registered political party, then a gbọ́dọ̀ ní a traceable account. Gẹ́gẹ́ bó fi ṣe làálẹ̀. Ṣùgbọ́n ọmọkùnrin kan bẹ tí wọ́n ń pè ní Avasi. Ọmọ Kogi State ni tó wáńgò ara ẹ̀ débi chairmanship of the party. Avasi yóò sọ pé ẹni tó bá fẹ́ ṣe anything ní AD account number òun ní First Bank personal account number tiẹ̀ ní First Bank ní kẹ́ ẹ lọ san owó fún àtowó expression of interest tó àtowó nomination
àti tẹ́ẹ̀bà bóun náà gẹ́gẹ́ bí chairman party o ẹ sì mọ̀ pé INEC tí chairman àti secretary ò bá sign fọ́ọ̀mù yín INEC ò ní recognize yín as a candidate so tí àgbà sí ń ṣe ni pé ẹni tó bá mọ̀ pé òun fẹ́ kó òun sign ìwé òun àkáǹtì tó ní First Bank ní ká ẹ lọ san owó sí mi wá ní wá o tí ọwọ́ ò bá ṣe é san àká lórí ni how will I explain as a lawyer as a former law as a leader of the bar a senior advocate of Nigeria pé owó yẹ tó yẹ kí n san fún political party pé personal account mo lọ san sí ṣé màá sọ pé ó yé mi ni àbí màá sọ pé kò yé mi ta ni mo fẹ́ explain irú ìhùwàsí bẹ́ẹ̀ yẹn ni mo fẹ́ explain ẹ̀ fún a ti open bank account fún party ẹni tí ó bá san owó tó yẹ kó jẹ́ ti party inú àkáǹtì party nìkan wẹ́ tó bá wù yẹn san sínú ṣùgbọ́n tó bá sanwó sínú àkáǹtì tó wọ́n sign fún adẹ̀gbẹ́gbèsè a lọ complain fún INEC pé ẹgbẹ́ ìtàlágà máa sọ lélẹ̀ pé ká máa wá sanwó sí personal account rẹ̀ INEC ní ká lọ lẹ́tà yẹn ká route it through the same chairman. How do you complain against the misconduct of a public somebody holding ẹ tó wá sọ fún wa pé ká lọ òun náà ní kẹ wá kọ true of course a bá kọ lẹ́tà tó yẹ a kàn mú lẹ́tà yẹn á fi sábẹ́ fáìlì náà àgbà lọ́yà a senior advocate pé kó kọ lẹ́tà sí INEC dá lẹ́tà lọ́yà padà a send lẹ́tà yẹn through DHL wọn àgbà lẹ́tà yẹn lọ́wọ́ DHL so nǹkan tó wo àbàsì ló fi AD ṣe ẹni tó sì wo àbàsì ni àbàsì fún ní fọ́ọ̀mù náà ni pé mo fẹ́ fi ṣe gómìnà ò mean pé kí n bara mi lórúkọ jẹ́ tàbí kí n ṣe nǹkan tí ò bófin mi ò ní sanwó kankan fún àbàsì that was what happened so kò kí n ṣe inú AD ni ọ̀rẹ́ wa ti fẹ́ ṣe gọ́vnà so mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ tiwọn ó yẹ kẹ́ ẹ̀ mọ̀ ọ̀rẹ́ mi nù ẹ máa ń fi owó ara yín àti yọ sọ pé kì í jẹ́ ti bàbá tọmọ ọmọ làálàá mi ò wọ́n kì í ṣe bí ọ̀rọ̀ òṣèlú mi ò lè máa lọ tọpinpin nǹkan tó ṣẹlẹ̀ nínú tó ṣẹlẹ̀ tí mo lè sọ directly tó dẹ̀ dá mi lójú ni mo ti sọ fún yín nǹkan tí mo bá ń sọ pé ó ṣẹlẹ̀ níbi kan gbígbà tí yá sí lókùn tí màá sọ and. èmi kàn fẹ́ béèrè pé mi ní kẹ́ sọ̀rọ̀ nípa ẹgbẹ́ òṣèlú mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi inú yín ó ṣe pé lásìkò kan náà tẹ̀yin fẹ́ díje dupò gómìnà làwọn náà sọ pé àwọn ló kàn nípínlẹ̀ Ọ̀yọ́. kò sí ẹnìkankan tó fẹ́ ṣe anything you must go through a political party that is the law. kò kí n ṣe personal thing to him kì í ṣe personal thing to me. ṣé ẹ rí pé gbogbo àlàyé tí mò ń ṣe nísìnyí it has to do with the institutional arrangement. So nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ nínú AD tèmi wà ń gbà yẹn ó yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní APC. I'm not in position to say what is going on in another political party. ẹ ti fòfin ẹ ti fi fẹ́ kó wa lẹ́sẹ̀ lẹ̀. rárá kì í sòfin. ẹ fẹ́ sọ ẹ̀sìn kankan pé bóyá nígbà tí Akíntọ́lá wá sọ pé ṣùgbọ́n bó ló ṣe rí lọ́kàn yín nígbà tí olóyè ní Akíntọ́lá tí wọ́n rí tíkẹ́ẹ̀tì gómìnà gbà bó ló ṣe rí lọ́kàn yín. ṣe rí nǹkan tó yẹ kó yé gbogbo wa especially téèyàn bá fẹ́ díje fún anything láyé yìí ni pé téèyàn bá lè win the concomitant side of it ni pé you can also lose. ẹnìkan kan ò gbọ́dọ̀ approach any contest with a mindset pé dandandandandandan gbọ́dọ̀ win. Anything téèyàn bá lè win there is a chance that you can also lose. And you can lose fairly. tó jẹ́ pé ẹni tí ó win meritoriously ni. kò yẹ kí ó di bitterness kò yẹ kó di ẹwà àwọn tó máa ń sáré lórí fíìdì yẹn lọ ìgbà míì bẹ́tọ́ rẹ pé ẹni téèyàn expect àtọ́ ló dẹ̀ wá jáwé olúborí inú àsìtúà. So anything that is a contest must be approached
from the viewpoint of sportsmanship. bákan méjìlá bá lójú ogun. bẹ́ẹ̀ ni. ó lè jẹ́ ó lè jẹ́ ó lè má jẹ́. ó sì tún lè má jẹ́. tó bá dẹ̀ ṣe pé láti sìnlú ló wà lọ́kàn wa kò sí ẹnìkankan tọ́lọ́run dá tó jẹ́ pé àfòun nìkan. There are replacements, for everybody. ìgbà tí wọ́n kọ̀wé fipò lẹ̀ nígbà tí ẹjọ́ ń ṣe adarí ilé ìgbìmọ̀ aṣòfin ní yes. èyí náà ò wò pé nígbà Níyì ti lọ ó sì ṣe pé lórí òótọ́ ni Níyì dúró lé tí ó fi rí báyìí èmi náà ní kọ̀wé fipò lẹ̀ báyìí bó lẹ ṣe ń gbà náà. Níyì àwọn ará Ìdó náà rán Níyì wá sí House of Assembly. He is accountable to his constituency. Ògbómọ̀ṣọ́ North ló rán mi wá sí House of Assembly. I'm accountable, to Ògbómọ̀ṣọ́ North. Mo á lè padà lọ Ògbómọ̀ṣọ́ kí n sọ pé mo fipò lẹ̀ o torí pé wọ́n ń bá ará Ìdó jà. Ó ti di ará Ìdó báyìí. No, ṣé mo parọ́ ni? Ará Ìdó ni. Ṣé Ìdó kọ́ ló ń represent? So each person represents different constituencies. Of course. And you cannot, on account of nǹkan tó ń ṣẹlẹ̀ ní constituency kan. Bẹ́ẹ̀ni. Kò wá. Àbí ká sọ pé ẹrù bàbá Adédìbú ní ba ẹ̀yìn náà gbà náà. Ẹrù bàbá èmi pẹ̀lú bàbá Adédìbú ò ní. Torí tí wọ́n ṣe fún olóyè Níyì Akíntọ́lá. Ó tì. Ẹ fẹ́ kí wọ́n ti kó ẹ̀yìn náà pápá mọ́ra. Ó tì. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn Níyì was vindicated later. Was vindicated torí pé gbogbo nǹkan tí à ń sọ fún wọn pé kí wọ́n ṣe tí wọ́n ṣe náà ni wọ́n á ṣe later. Gbogbo àwọn kọ́ni-ń-kọ́họ tó then àwọn èèyàn tó ń bá bàbá Adédìbú sọ̀rọ̀ wọ́n ti pọ̀ voices tó ń gbọ́ pọ̀ and ṣe mọ̀ pé àti Níyì àti bàbá Adédìbú àti gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sí wọn létí Ìbàdàn náà gbogbo wọn so ó níbi tí ẹnu tèmi tó ká ọ̀rọ̀ mọ́ tọ́rọ̀ bá di. ẹ̀yin àti wọn ẹ̀jọ́ ní bí àsopọ̀ ọ̀rọ̀ kankan rí àbí kankan tó payín pọ̀. Èmi àti bàbá olóyè Lámídì Àríyìbí Adédìbú nígbà náà gẹ́gẹ́ bí alágbára nínú òṣèlú. No, kò sí nǹkan kan tí bàbá tá bá fẹ́ ṣe ohunkóhun ní house tí mo fi pé yóò affect state máa ń bá Chief Kọ́lápọ̀ Ìṣọ̀lá sọ pé ẹ̀sìn sà a máa take decision báyìí a máa ṣe debate báyìí ní House of Assembly ní Monday o tá a bá decide báyìí this is the implication tá a bá decide báyìí this is the implication so àwọn náà nígbà míì wọ́n á sọ pé kí n fún àwọn ní àǹfààní láti bá bàbá Adédìbú discuss so my relationship is more with the governor so nǹkan tí governor àti ẹni tó jẹ́ political leader wa ní Ọ̀yọ́ state tó bá sọ is what I communicate to my member kì í sọ̀rọ̀ èmi nìkan o à ń láti lọ kọ́kọ́ 30 of us kájọ sọ pé nǹkan báyìí tẹ́ fẹ́ ṣe bó ṣe rí lélẹ́ẹ̀bó ibi tí gbogbo wa bá jọ fọ̀rọ̀ sí la máa gbé lọ sí floor of the house. It's not anything personal tí mo lè unilaterally pé èmi ni speaker and one of the things tó help me jù nígbà yẹn náà ni pé kò sí nǹkan tí mo máa ń dá sí kò sí bí nǹkan ṣe lè kéré tó àwọn members mi ò lè sọ pé mi ò bọ́ àwọn gbọ́ àbí pé àwọn ọmọ nǹkan kan pa ẹ̀ so bó ṣe rìn gbà yẹn ni. lẹ́yìn 2018. yes. ẹ fòṣèlú lẹ̀ pátápátá ni. ṣé àwọn fòṣèlú lẹ̀ àbí sóṣèlú máa ń fìyàn lẹ̀. mi ò. rà àgbórúkọ yín bóyá. ṣe rí òṣèlú. àbí kí n béèrè pé inú ẹgbẹ́ òṣèlú wo lẹ wà báyìí. ṣe rí òṣèlú second address ló yẹ kó jẹ́ ó yẹ kéèyàn ní first address gbogbo àwọn tó jẹ́ first generation politicians in this country Dr. Nnamdi Azikiwe was a well-known journalist reputed world class Chief Samuel Adeoke Akintola of blessed memory was a lawyer. Yeah. He was also a journalist in some ways. Of course, Chief Obafemi Awolowo was an economist, he's a lawyer, he's a publicist, he's a writer.
He was a writer, he was a publicist, he was, you know, these are people that had primary addresses, primary jurisdictions, primary, tó yẹ pé ó ní nǹkan tí wọ́n jókòó lé lórí. It is out of those professional callings tí wọ́n fi á go into public life. Kì í ṣe pé ẹ wá sọ pé takú sí di òṣèlú. So ṣọ́ọ̀bù mi tẹ́ wá bá mi ní ìsìn. That's my primary. Tí n bá rí i pé opportunity wà láti dá sí ọ̀rọ̀ òṣèlú, màá dá sí. Ṣùgbọ́n ìyẹn ò mean pé màá wá fi iṣẹ́ tí mò ń ṣe lẹ̀ láti, if I'm not elected into a full-time political office, I should get back to my office and do my work. Ẹgbẹ́ òṣèlú wo lẹ wà balẹ̀? APC, without missing word, APC. Yes. APC. Yes. Gbogbo bí ètò ṣé àlàálẹ̀ ẹgbẹ́ òṣèlú APC ni? Well, kò síbi tí wọ́n ti káde alẹ́. Adìyẹ alẹ́ ni wọ́n kọ́ wáyé. They kò sí anywhere tí wọ́n ti káde alẹ́. Everywhere in politics, in commerce, in disagreement máa ń wà. Okay, there will always be disagreement because conflict of interest kò lè ṣe kó má sí. Yóò mọ́ṣáláṣí ń sọ́ọ̀sì. Àwọn èèyàn máa ní differences of opinion. But táwọn èèyàn bá follow rules and regulations, they will resolve those problems and then the society will be better, you know, for it. But wọ́n jà ní APC, ADC, Sekineka, all of them, because they are human beings, there will be conflict of interest, there will be differences of opinion, all of those things will happen. Ìgbà tó bá yá àwọn kan tó sọ pé bóyá ALEJO ṣe pọ̀. Wọ́n mọ̀ ń sọ̀rọ̀ ànádìbá mi ìkọ̀júmọ́ tó mọ̀. Kò síbi tí wọ́n ti ṣe. Kò sí ẹgbẹ́ kankan, dárúkọ ẹgbẹ́ tí wọ́n ti rẹ̀ ti ṣẹlẹ̀. Ilé ìmọ̀ lágbára torí ìlú tó wà lọ kò sí ṣẹ̀ṣẹ̀ ṣe pé kò sí ètí ọ̀ lágbára. Ẹ dárúkọ ẹgbẹ́ kan títí wọn ò lágbára. Right before now, ẹ sọ̀rọ̀ nípa wípé ẹ faramọ́ ìlànà pé bàbá sọ pé ẹnìkan sọ pé wọ́n gba fọ́ọ̀mù fáwọn ẹnìkan wọ́n ṣe ẹyọ ẹnìkan èmi kọ́ lẹ́gbẹ́. And when you are only one person in any organization, it's the majority opinion that is going to carry the day. If I am interested in any, and the majority of the people say this is the way we're going to go, the majority will always have its way, while the minority will have its say. You know, so I'm only one person. If there are more people that are tending towards another direction, I will have only one vote. Ibi tí mo fẹ́ lọ gan nìyẹn pé ìgbà wo ni gbogbo yẹn bẹ̀rẹ̀? Kò sínú ẹgbẹ́ òṣèlú progressive. Gbogbo wa àti wọ́ àtẹ̀mí, gbogbo wa ló sì ṣe jù wa. Especially ẹ̀yin journalist. Ẹ lè sọ pé ẹ mọ̀gbà tí gbogbo kìíní ẹ lè sọ pé ẹ mọ̀gbà. Ó yẹ ẹ̀yin àgbà ju àwa lọ. Ẹ̀yin wà nínú ilé. Ìta làwa wà. Ìta pẹ̀lú gbogbo access àti influence àti capacity ti press mi. Ǹtẹ́ wá fẹ́ jẹ́ ká ojú wa tó lójú wo tó. Kò sí nǹkan kan tójú yín ò tó. Ìbá ojú yín tó ju ojú tiwa lọ. Àbẹ́yìn younger generation tó jẹ́ pé AI ń bẹ lórí yín, kò sí nǹkan tẹ́ ẹ̀ mọ ibi tó ti ń bọ̀ àti ibi tí ń lọ. Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ ṣe bọ̀. Ẹ̀yin lẹ ṣe bọ̀. Ẹ̀yin lẹ́ni the current jurisdiction gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìsìn. Ojú yín tó jù wá lọ. Ajá Ìwòyí lọ́mọ ehoro Ìwòyí lé. Bẹ́ẹ̀ kọ́. So ẹ̀yin lé ehoro ìràmì ní ajá Ìwòyí. Ẹ̀yà lé ehoro àsìkò yìí bó ṣe yẹ kẹ́ lé o. Ṣùgbọ́n wọ́n yẹ kẹ́yìn àgbà ó gba àwọn ọmọ kéékèèké. Ó máa ń dé time táwọn àgbà náà tí wọ́n fún àwọn ọmọ kéékèèké ní opportunity to learn. Time wo ni mo wà ní House of Assembly? That's about more than 30 years ago. Ká sọ pé system tó dáadáa ni. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti pọ́ ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n gbà náà. Just about 30 thereabout. You know, ṣé kò yẹ kémi náà ti lè máa sọ pé àwọn lágbájá ká ràn wọ́n lọ́wọ́, ká tì wọ́n lẹ́yìn, ká say at my age should I still be fighting for any political office? Kí ló dé tí mi ò ti train anybody, you know, to be able to take mentorship is part of political process. You know, so by now we should have young people 30s, 40s, even 20s
that will have independent, progressive, ideas about how to run the society. I was reading something nípa Natasha, Senator Natasha. The kind ó ní àdúgbò rẹ̀ ó ṣe free Wi-Fi to cover gbogbo àwọn that anywhere you are o need láti ra data just then wọ́n tún wá sọ̀rọ̀ borehole wọ́n sọ̀rọ̀ Saudi Arabia ilẹ̀ tó gbẹ ni kò sírú borehole tó lè gbẹ́ tó máa romi. They have now created the largest facility that removes salt from water. They will bring water from the ocean, they will desalinize it, and that's the water they drink. Say, Kanya Joko ti rubber hole, where would they be today? You see, people are thinking and changing. That's the same thing, that we should encourage our young people, to do. If that problem táwọn Awólọ́wọ̀ face, problem of colonialism. And the colonialism is problem tí wà ní pé ká set up Nigeria that is stable. Now, ó tún ti síwájú jù bẹ́ẹ̀ lọ. We should be able to encourage younger people to be able to fashion out answers to the current problems. The current problems tá à ń face ní Nigeria ó yàtọ̀ sígbà táyé ẹ̀yin wà bẹ́ẹ̀ June 12 làwọn ń jà fún gbà yẹn àti move off from June 12. So the current problems that were, look at what is happening with out of school children. Look at the situation with security and banditry, fraud, drug. The challenges now are not the same, with what we are. Gbogbo àwọn nǹkan tá à ń sọ yẹn wọ́n fẹ́ máa exist nígbà tí mi wà ní. I never had any problem, with anybody drinking drugs. Museum of Natural History was the University of Ife. Ni mo ti rí igbó for the first time. They can't display rẹ̀ sí. Otherwise, ìrìn mi ò cross anybody tó mú gbó. It was not a culture. But now go to secondary schools. Even primary schools. Yes, and see what is going on. So the challenges of today are what the younger generation with your technology, and digital mindset should be confronting. Not asking people that operated 30 years ago to be answering for the situations and the problems of today. Àwọn olóṣèlú tán bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Yes. Pàápàá jùlọ àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú APC. Sáwọn APC sẹ́yìn ni. Torí pé inú ẹgbẹ́ òṣèlú APC ni ló ṣe sọ wípé pàápàá jùlọ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ṣé wọ́n tiẹ̀ ń wò pé a ní àgbà kan níwájú tó ṣe wípé tá a bá fẹ́ gbé ẹsẹ̀ irú bẹ́yìn ṣe sọ pé ńgbà títí yín ṣàṣà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ gbé tó ṣe wípé àwọn àgbà kan wà tó ṣe wípé wọn ò lè ṣe kí wọ́n mọ̀ gbọ́ sí àbí kán gbọ́ díẹ̀ ńbẹ̀ tí wọ́n sì fún ní ìmọ̀ràn tó tọ́. Ṣé wọ́n wá ń gba ìmọ̀ràn tó tọ́ lọ́dọ̀ yín sára wọn kàbí méjì wọ́n wá láti gba ìmọ̀ràn tó tọ́? Nǹkan tí a jọ ń sọ nǹkan kan náà ni ṣàlàyé mi yẹ̀yìn nísìn. Sẹ́rí the way the society will run today, nílé yín, your children know how to operate telephone and television more than you. There are times to happen láti pè ọlá wá bá mi ṣe kinní yìí o, ẹ̀yin lẹ bí Kọ́lá o, ẹ̀yin lẹ rán lọ school o, ẹ̀yin lẹ ra fóònù tó wà lọ́wọ́ rẹ o. But you now have to depend on Kọ́lá to help you out. Tẹ́ ẹ bá rí ojútùú kinní ẹ̀ mọ́. So ta ló ń gba ìmọ̀ràn lọ́wọ́ ara wọn báyìí? Ẹ̀yin tẹ́ ẹ bí, tẹ́ ẹ rán lọ school, tẹ́ ẹ ṣiṣẹ́, tẹ́ ẹ ra owó tó, ọmọ yẹn dẹ̀ wá kinní yẹn wá yé ju ẹ̀yin gan lọ. It's entirely possible to have a generation that you trained, that you invested in, that they need a better understanding. Tó jẹ́ pé tán bá tiẹ̀ wá bá yín tẹ́ bá ṣàlàyé fún wọn wọ́n sọ pé dádì ọ̀rọ̀ yẹn ò dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn o, báyìí ṣe ti gbọ́ pé ABCD tẹ́yìn náà gbọ́dọ̀ listen kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ. Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ̀ wọ́n dẹ̀ ní àjèjì. Ọmọdé sì gbọ́n àgbà gbọ́n
náà sọ pé wọ́n fi dá Ilé Ifẹ̀ dèrè ẹnìkan kan àti ilẹ̀ APC o àti ilẹ̀ Accord o àti ilẹ̀ PDP o àfi káwọn èèyàn bring together their ideas that is going to drive the society into progress. A lè sọ pé torí táwọn èèyàn kan jẹ́ àgbà pé they have monopoly of knowledge. No, there are younger people that are smarter that will bring more accurate answers to our problems than. Ìpolongo ìbò ti fẹ́ bẹ̀rẹ̀ sá. Bẹ́ẹ̀ni. Àwọn èèyàn, àwọn aráàlú, á rí àwọn olóṣèlú tí wọ́n wá tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe ìpolongo ìbò. Bẹ́ẹ̀ni. Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ. Bẹ́ẹ̀ni. Wọ́n á rí àwọn aráàlú tó ṣe wípé ijó láwọn ijó tẹ̀lé wọn lẹ́yìn. A máa pariwo wọ́n fún wa nírẹsì gàrí nǹkan kan. Ṣé bá ṣe ń bá lọ ẹ̀ náà láṣẹ máa bá lọ? Kí ló yẹ káràlú ṣe? Ìgbésẹ̀ wo ló yẹ ká gbé tí a fi rí nǹkan ọ̀tun míì lára àwọn olóṣèlú tí wọ́n ń bọ̀ tí wọ́n darí wa? Inú mi dùn pé bẹ̀rẹ̀ pé ìbéèrè yẹn o torí pé ibi tí wàhálà wa wà ló ṣẹ̀ṣẹ̀ fi ká lé yẹn. Ṣé rí kò sí nǹkan tí wọ́n ń pè ní aṣíwájú tí ò bá sí ẹni tó ń tẹ̀lé àwọn there is no leadership without followership. Ó ṣe pàtàkì kí àwa aráàlú problem of the political process ta ní Nàìjíríà lónìí ṣé bá ṣe mọ bá lọ. Mo sọ pé kò sí any meaningful leadership without a meaningful followership. Mo sọ lẹ́ẹ̀kan pé when I started politics kò sí èèyàn kankan tó béèrè nǹkan kan lọ́wọ́ mi and I mean it in all honesty but nobody was even asking. But a situation has developed around us, around the consensus now, that it's hardly possible for you to do anything. A situation must, a gbọ́dọ̀ bára wa dé point tó jẹ́ pé aráàlú ó make up mind ẹ̀ nǹkan tán rí lè fẹ́. We must make up our mind what we really want because you cannot, bí ọ̀rẹ́ mi kan, you cannot eat your half and cake it. You cannot eat your cake and have it. Kò sápà níbi kankan. If you put my back on the wall, ẹ sọ pé kí n lọ mú 250 million naira wá kí n lọ fún. The first thing tí ó ṣẹlẹ̀ tí n bá wọ house tàbí tí n bá wọ anywhere ni pé bí tí màá ti rí owó mi gbà padà ni màmá lé. You people will never lójútì you cannot face me and tell me pé o ṣe kíní màá wò yín màá mọ́jú màmá lọ ni torí pé the other day I lọ sí 100 years anniversary Baba Fáṣọ̀rántì. You need to get to Baba Fáṣọ̀rántì's house in Akure. Kẹwo àyíká. Ṣé bàbá yẹn jọ ẹni tó ti jẹ́ commissioner for finance ní first generation? School, private school tán dálẹ̀ lẹ́kùlé wọn náà ní the biggest business tán. Àwọn èèyàn wọ́n di director of taxation wọ́n kó 160 billion and we make them chiefs, we make them senators, we make them. So the society must make up its mind. You and I, the people, tó bá ṣe pé àwọn tó jẹ́ pé wọ́n ní interest aráàlú lọ́kàn náà fẹ́ tẹ̀lé ni, then they will have to tell themselves pé à ń gba rice à ń gba aṣọ ìdán mẹ́fẹ̀ẹ́fà àǹkárá kọ́ ló máa solve problem tá a kóra wá sí. And the moment you continue to collect those type of pittances from people, don't ever expect. Kì í dẹ̀ ṣe pé especially in the southwest, kì í ṣe pé ọ̀rọ̀ yìí ò yé wa, kì í dẹ̀ ṣe pé a lè practice ẹ̀. It is because followership have been compromised, have been corrupted. When I was campaigning to get the party ticket of AD, one of the things to my emphasize fún àwọn èèyàn tó bá listen sí mi ni pé
Southwest ló ní cooperative society. Cooperative society is the strongest element of development that anybody can conceive. And why is it so? Because kò sí àdúgbò tó wà ní Ìbàdàn, kò sẹ́gbẹ́ tí wọ́n ní cooperative society. Wọ́n dẹ̀ máa ń yáwó, wọ́n dẹ̀ máa ń dá owó padà. There is no cooperative society tó rí owó cooperative society as free money. Àwọn oní adìẹ wọ́n ní society tiwọn. Àwọn oní rice wọ́n ní cooperative society. Àwọn carpenter ní cooperative society. Wọ́n dẹ̀ ní bàbá ẹgbẹ́, wọ́n ní ilé ẹgbẹ́, wọ́n ní. And when you have genuine, táwọn àwọn ọmọ ẹgbẹ́ yín mọ̀ pé yes you are one of them, is a tailor. Ọ̀dọ̀ lágbájá ló ti kọ́ṣẹ́, ibi sí ṣọ́ọ̀pù ẹ̀ wà ní, ó nílò owó láti ra machine. They themselves will be the people to police you. Láti rí pé òun attend the meeting ẹgbẹ́ déédéé. Iye tó bá jẹ́ owó ilé ẹgbẹ́ tí wọ́n máa ń dá ní every meeting pé òun dá. Wàá dẹ̀ ti wà ń bẹ̀ maybe for 2 years, for 3 years kó tó di pé wàá qualify láti sọ pé fẹ́ gba loan. Tó bá dẹ̀ gba loan ó níye tí wàá máa dá padà. Kì í ṣe pé kò yé wa. The whole idea pé ká máa wá free empowerment, ká máa wá free rights, ká máa wá. Tó bá ṣe pé ibi tá a fẹ́ dorí life wa kọ́ nìyẹn, the consequences of it all of us are going to bear. But tó bá ṣe pé we want a society and a government that will ensure that our lives are better, we have a choice. No as it were. But a lè máa tanra wa jẹ o. Ká rò pé àpàlẹ́ nìkan yóò lọ kó wá láti ibì kan yóò pín fún wa. Tó bá dé ọ́fíìsì àwa máa fi sìn yín. There's nobody that is going to do that type of thing. It doesn't work in cooperative society and you know it. So it cannot work, in the public office. Anybody that you are going to be able to hold to account over public funds must be somebody that went into that place without going into debt. Tí ò wọ gbèsè. Tí ò wọ gbèsè kó tó wọ bí tí ẹ sọ pé kó lọ. Ẹni tí ò bá wọ gbèsè tí ò dẹ̀ gbowó lọ́wọ́ òun gan ní the presence of mind to do whatever it is that you. Ṣé bí Òkè Bọ́lá nìyẹn, ilé tí Chief Awólọ́wọ̀ kọ́ náà la rí yẹn náà. Lókè Bọ́lá. Òkè ń ṣe 20-story building. All right. Chief Akíntọ́lá ò tiẹ̀ kọ́ tiẹ̀ tó fi kú. He too had a plot of land on that street. Yes, but he never. There was a man tí wọ́n ń pè ní Chief Awóṣìkà. Òun ló dá Property Development Corporation of Oyo State. Gbogbo àwọn tó kọ́ Agodi estate yẹn, the man did not have a plot in Jare, in Agodi Jare. Òun ló dé establish gbogbo Jare tó in the old western region. I think it's from Ondo State or something. So you can't. Somebody sọ pé kẹ́nìkan lọ dá estate ilẹ̀ nísìnyí tán. You know what it's going to do. You know what it's going to do. So we as a people, we have to make up our mind what we really want. It's when we have made up our minds that we're going to get the kind of. We can't desire to have a government that is going to be accountable, that will make sure people go to school, and what have you. But káti fún wọn gbé. Not going to work. It's not going to happen. Àwọn kan wà tó ṣe wípé àwọn tí ẹ ṣetán láti fún àwọn olóṣèlú gbẹbọ. Ní táwọn máa ń ṣe náà ni pé nǹkan méjàre tó bá wù kó débẹ̀. Tó bá àwọn kan cross ẹsẹ̀ wọn nínú ilé, wọ́n máa tẹ fóònù àbí kán máa wo tẹlifíṣàn, kán máa kàwé ìròyìn. Tàbí kán lọ takú sí ṣọ́ọ̀ṣì. Tàbí kán máa ka tẹ́síbáìwò. Ẹgbẹ́ kan mi àwọn olóṣèlú ọ̀rọ̀ òṣèlú ò tiẹ̀ kàn mí. Ọ̀rọ̀ òṣèlú kò kàn mí. Kò yé wọn ní and ká ní fura ni wọ́n á rí i pé every day ní nǹkan táwọn olóṣèlú ṣe tàbí tí wọ́n ṣe ló ń affect life wọn. Either for good or for ungood, if there is any such word in English language. Àìní àròjinlẹ̀. The money that people collect in government, either from the federal something or like IGR, kò kí ń ṣe
owó political office holder, owó commonwealth gbogbo aráàlú ni. So how will you say in good conscience pé kò kàn ẹ́? So mo ń sọ̀rọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ yá 160 something billion the other time. Yeah. Even if you are not alive, your children will be alive to pay part of that debt. So how can you in good conscience, how can you with education, especially those people that say they have education, how can you say TikTok, you know, and what have you? It does not make any sense, and there's no society that makes progress with that type of attitude. We must be able, clubs and society that job belongs to. Do we have that attitude? Pé kí treasurer kó máa ṣe tó bá wù pẹ̀lú pé kó kàn wá. You know, what will become of that club or society if that is the attitude of the average person, you know? And what is at stake with government is a lot more. Because club and society may not be able to go and borrow money. But government can. There's what you call sovereign guarantee. When Nigeria goes to borrow money and they give sovereign guarantee, whether you like it or not, you and I are bound to pay. So how can you say you went to UI, you went to Unilag, and education would be software? They are selling your future and the future of your children, you know. So I think it's a misthinking for anybody to think that who can everybody. There are some countries, you know, in the world now, they are so indebted. China is almost in charge of all their major infrastructures. China will now bring management. You know, they will appoint, sometimes they will create police stations to make sure that their citizens are protected. They will take over because that's the security that they have, you know, for the money that you borrowed. So it's not a good thinking for anybody. Láti sọ pé kò kàn. Ẹ ṣé gan-an. Adenike kó tó di pé a máa fi bàbá wa, a máa fi káàkiri ọmọ tàtà pínṣẹ̀. Mo béèrè kan nígbà tí mo láǹfààní láti wà pẹ̀lú olóyè ní Akíntọ́lá CON. Mo bi wọ́n léèrè pé ìjọba orílẹ̀-èdè bá fèsì pé yíṣà pé níyì fẹ́ kó wá dipò kan mú nínú èdè Nàìjíríà nínú ìṣèjọba. Òun ni ẹ dì mú. Mo wá fi ìbéèrè yẹn náà mo wá fún ẹ̀yin náà sà. Bá ṣe é ṣe pé ìjọba bóyá lórílẹ̀-èdè ni àbí ní ìpínlẹ̀ bóyá ti ẹ̀ pè yín pé afẹ́kẹ́yìn náà bá wa ṣe kíní ọ̀hún. Ipò wo ni ó wù yín àti pé ṣé ẹ ṣetán láti lọ? Nǹkan méjì ni yóò govern my response. Ntí a ní kí n wá ṣe yẹn, mo gbọ́dọ̀ ní ẹ̀kọ́ àti làákàyè nípa ẹ̀. Gbọ́dọ̀ ní ẹ̀kọ́ àti làákàyè nípa ẹ̀. Nǹkan ní kẹ́ wá ṣe. Torí pé I cannot allow anybody to set me up for failure. Tó bá ṣe pé nǹkan tí mi ò ní ẹ̀kọ́ àti làákàyè àti rírí lórí ẹ̀ ni màá bẹ àwọn tó pè mí ẹ̀ pé kán jẹ́ ká jọ tún wò pé there will be other Nigerians tí wọ́n ní both the knowledge, the intelligence and the experience to be able to nípa nǹkan yẹn. So I'm ready to support anybody tán bá yàn that type of. But tó bá ṣe pé nǹkan tí mo ní ẹ̀kọ́, tí mo ní làákàyè, tí mo sì dẹ̀ ní ìrírí nípa ẹ̀, it can be anything. I will do it. The second thing ni pé màá béèrè lọ́wọ́ àwọn tó pè mí ẹ̀ pé ṣé tẹ bá ṣe dẹ̀ fi àgbòfé gún. See, because if I will be the person bearing every fish eats human flesh, but it's the shark that bears the bad name. You know, kì í ṣe pé ẹ gbé mi síta pé alágbájá
lower in charge of this something, but all the critical decisions, you'll be taking it behind my back. wọ́n wà lọ́dà bíi ti bàbá Ishola Aare. You know, that type of thing. But Ishola Aare, you a banker. What is your own with running a bank? You shouldn't have allowed them to blackmail him. You are a teacher, for God's sake, and farmer at best. You shouldn't have allowed anybody to drag you into people's bank. Why? You know, lára àwọn students tó tiẹ̀ ti kọ́ jáde, it's possible you find somebody who's into banking and who believes in the honesty that you believe in. Ẹ jẹ́ kí lágbájá lọ ṣe. He's my boy, I know him, you can do very well, you know, what have you. But for you to now go and take up àwọn náà dẹ̀ fa gbogbo okùn tí kìíní yóò fi ní ṣiṣẹ́. So those will be my considerations. I must have knowledge about it. I must have natural or native intelligence about it. And as much as is possible, I want to be left alone to do it independently according to my conscience. Tá bá ti jọ sọ, tá bá ti jọ gbà pé they are not going to control me by monitoring or tàbí kan fi mí sí position kan ti kọ list àwọn contractors tí ó ṣe. So if a contractor knows pé èmi kọ́ ni mo appoint wọn tó mọ ẹni tó forúkọ do I have control over that person? Tí ò bá ṣiṣẹ́ yẹn, what will I do? Ìwọ̀nba ní nǹkan tí mo lè ṣe. And everybody will say Akin Onigbinde is responsible for this something. Wọ́n dẹ̀ ní mọ̀ pé ipá mi ò ká àwọn tó ń bẹ lábẹ́ kidnap program. So those are issues which, you know, we have to be sorted out. The moment they are sorted out. Ẹ ṣé gan sir. Thank you very much. Ẹ ṣé gan. Jẹ́ kí bàbá kí wọ́n. Ẹ ṣé gan. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa, bẹ́ẹ̀ sì la dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ̀sí ń gbọ́ wá jákèjádò gbogbo orílẹ̀-èdè àgbáyé, tẹ̀tí ń bá wa bọ̀ lórí ètò Òṣèlú Gbòde fún tọ̀sẹ̀ yìí. Ọ̀mọ̀wé Onígbìndé Akin pẹ̀lú Theophilus náà ni abálàlejò ní òní. Adenike ọmọ bíbí inú Ishola ló kọ mi. Ìpàdé ó ti dọjọ́ mẹ́jọ. Ààrẹ Olabode Anisoloja lórúkọ tèmi o. Ẹ ṣé o tẹ́ ń gbọ́ wa. Òṣèlú Gbòde ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. Òṣèlú Gbòde ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. Kò síná kò sómi kò sépo kò sí gáàsì, ọ̀nà wo lẹ ó gbé gbà láti bá wa ṣe? Òṣèlú Gbòde ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. Òṣèlú Gbòde ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. Tolóṣèlú bá ń ṣàìsàn àtẹ̀bí àtàrà, wọ́n lọ sílùú òyìnbó láti lọ gbàtọ́jú. Tolóṣèlú bá ń ṣàìsàn àtẹ̀bí àtàrà, wọ́n lọ sílùú òyìnbó láti lọ gbàtọ́jú. Òṣèlú Gbòde ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. Òṣèlú Gbòde ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní àmọ́lọ́jẹ̀lú. Ààrẹ Olabode Anisoloja, Adenike ọmọ bíbí inú Ishola. Òṣèlú Gbòde ẹja jíjọrò, Òṣèlú Gbòde ẹja gbéyẹ̀wò kó dára. Òṣèlú Gbòde ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú